السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. حضرت مسیح موعود علیہ الصلوۃ والسلام کی شفقتوں Bismillahirrahmanirrahim. Ọdún sọ yìí pé àwọn ìgbésí ayé aláàánú àti ìlawọ́ Hazrat Masih Maud alayhi salatu salam ní màá mẹ́nubà. Hazrat Sheikh Yaqub Ali Saib Irfani mẹ́nubà yìí pé ìlawọ́ wọn dàbí odò tí ò lópin ni, ọwọ́ wọn sì dàbí kùrukùru tí ó ń da àwọn ohun oníyebíye. A máa rọ̀jò ire fúnni, a sì máa tóni. Eléyà tó máa lékè sí nínú Ramadan. Onírúurú àwọn ọ̀nà ìdákọ́ńkọ́ ni òdòrà máa gbà ṣe àránṣe fún àwọn tí ó nílò àránṣe. Àwọn nǹkan tí ó sì ṣe kókó tí ó tẹ̀wọ̀n lọ́pọ̀lọpọ̀ wọn ì ní ìrọ̀sẹ̀ láti tún fi fún àwọn ènìyàn láwọn olówó iyebíye. Eléyìí jẹ́ nǹkan tí a ti rí nínú gbogbo ìgbésí ayé wọn ṣáájú kí a tó gbé wọn dìde gan pẹ̀lú. Ó fojú hàn yékéyéké nínú ìgbésí ayé wọn. Lára báyìí, Mian Gafara Sahib, ìyẹn Abdulgafar Kashmiri ará Kashmir sọ nípa ìlawọ́ àti àánú Hazrat Masih Maud alayhi salatu wassalam báyìí nínú ọ̀rọ̀ wọn wípé wọ́n ní nígbà tí àwọn ṣe yìgì, Hazrat Masih Maud alayhi salatu wassalam fún àwọn ní ohun ẹ̀gbà olówó iyebíye méjì láti ṣe àtìlẹ́yìn fún àwọn. Eléyìí jẹ́ nǹkan tí ó ti wáyé ṣáájú àgbédìde wọn pẹ̀lú nígbà tí wọ́n sì wà nínú ipò ìkóraró náà àtìpó. Ada Sheikh Saib tó kọ báyìí wípé eléyìí kò kàn kí ń ṣe ìṣẹ̀lẹ̀ kan tó kàn wáyé lẹ́ẹ̀kan. Ọ̀gọ̀ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ báyìí ni ó wà. Àǹfààní kankan ò ní yọ tí ẹnikẹ́ni ó tọrọ ohunkóhun lọ́dọ̀ wọn tí wọ́n wá ní fi fún ẹni ọ̀hún, àbí kí wọ́n wòye wípé ẹnìkan nílò àránṣe láì jẹ́ wípé wọn yóò ṣe àránṣe fún kó tiẹ̀ tó béèrè àbí kí ó tó tọrọ pẹ̀lú. Wọ́n jẹ́ ẹni tí ó lawọ́ nílọ́pọ̀ ìlawọ́ pẹ̀lú. Ìyá Bashir Saib Bhatti sọ báyìí wípé nígbà kan rí, nígbà yìgì Hazrat Amirul Mu'minin Khalifatul Masih ẹlẹ́ẹ̀kejì Hazrat Mirza Mahmud Ahmad, obìnrin ajíwèrè kan lọ, ó gbé ìlú dé ilé Hudur, ó sì bẹ̀rẹ̀ sí ní ìlú rẹ̀ tó jẹ́ pé àfojúsùn rẹ̀ náà ni kí ó rí ohun gbà lọ́rẹ àsìkò yìgì ni. Eléyìí sì jẹ́ nǹkan tí ó wọ́pọ̀ ní ọ̀dọ̀ wọn. Nígbà tí Hudur gbọ́ ohun ìlú rẹ̀ yìí, wọ́n dojú kọ ọ̀dọ̀ rẹ̀ yìí pé ẹ sọ fún un kí ó má lùlù ní bíbà yìí, kí ó dẹ́kun rẹ̀, ohun yòówù tí ó bá tọrọ ẹ fi fún un. Lára báyìí wọ́n fún ní bíi rúpì 4 sí 5. Lẹ́yìn náà wá sọ yìí pé àsìkò òtútù la wà, òtútù sì ń mú òun. Báyìí wọ́n tún fún un ní aṣọ ìbora kan pẹ̀lú, ṣùgbọ́n wọ́n dá lẹ́kun láti máa lùlù. Hazrat Mirza Bashir Ahmad Saib ní àlàyé pé
ohun àkọ́kọ́ tí ó gbọ́dọ̀ wà lórí ẹ̀mí ẹni ni wípé wọn ì jẹ́ ẹni tí ó kúndùn láti wọ irú aṣọ kan ní pàtó ní àwọn àsìkò ìgbẹ̀yìn wọn. Wọ́n á máa fi aṣọ tí wọ́n rán ránṣẹ́ sí wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn, pàápàá jùlọ àwọn aṣọ ìlékè, aṣọ àhámọ́ra, ṣòkòtò àti bùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Sheikh Rahmatullah Saib ará Lahore mú wá gẹ́gẹ́ bí ẹ̀bùn ní àsìkò ọdún iléyá. Eléyìí ni àwọn aṣọ tí wọ́n máa sábà wọ̀. Yàtọ̀ sí èyí náà, àwọn fúnra wọn náà máa ṣètò aṣọ fúnra wọn. Báyìí náà ni wọ́n á máa fúnra wọn ra láwàní tí wọ́n sì máa wé fúnra wọn pẹ̀lú. Lọ́nà báyìí ni wọ́n máa ṣètò aṣọ tí wọ́n máa wọ̀. Bákan náà, wọ́n ní wọ́n tẹ̀síwájú láti máa fi fún àwọn ènìyàn, ìyẹn àwọn tó ń tọrọ wọn àwọn aṣọ ọ̀hún fún tabaruk. A wá máa débi wípé wọ́n á ti fún yàn ní aṣọ gẹ́gẹ́ bí tabaruk, wọ́n á tún wá ṣètò fún ìmíràn láti wọ̀. Àwọn olóyè mìíràn sì ti ní àṣà yìí pé wọ́n á kọ́ fi aṣọ ránṣẹ́, lẹ́yìn náà wọ́n á tún wá tọrọ pẹ̀lú rẹ̀ wípé kí wọ́n tà wọ́n lọ́rẹ láti rí ìbùkún eléyìí tí wọ́n ti bọ́ sílẹ̀. Hazrat Mufti Muhammad Sadiq Saib kọ báyìí wípé Hazrat Masih Maud alayhi salatu salam sọ fún wọn wípé mo ní alukurani kékeré kan tí kíkọ rẹ̀ tí ó hàn yékéyéké dáadáa tí mo sì nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹnìkan tọrọ rẹ̀ lọ́dọ̀ mi, mo sì fi fún un kó má bàa jẹ́ wípé màá kọ ìtọrọ rẹ̀ yìí. Hazrat Qureshi Sheikh Muhammad Sahib tí wọ́n jẹ́ ẹni tí a máa kó àwọn ìwé ìránṣẹ́ wá láti ilé ìfìwéránṣẹ́, ará Kọ̀díà ni wọ́n jẹ́. Wọ́n wí pé nígbà kan rí mo kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé wá sí ọ̀dọ̀ Hazrat Masih Maud alayhi salam. Lẹ́yìn ìgbà tí mo sì ṣèyí tán, mo ní láti tẹ̀síwájú láti máa jẹ́ àwọn iṣẹ́ tó kù káàkiri. Nígbà tí ó kù díẹ̀ kí aago 4 lù tí mo padà sí ibi yàrá àkóso tí mo bẹ̀rẹ̀ sí ní jábọ̀ fún ẹni tí ó jẹ́ ọ̀gá. Nínú ìṣirò mo rí i pé mo ti ní àṣìṣe láti ṣe àlékún rúpì 6 ní ààyè ibì kan. Eléyìí jẹ́ nǹkan tí ó bẹ̀rẹ̀ sí yọ mí lẹ́nu nítorí pé owó tí mo kó fún Hudur òun ni eléyìí tí ó pọ̀. Lára báyìí, ẹni tí ó jẹ́ alámòjútó ilé ìfìwéránṣẹ́ ọ̀hún náà ti ṣe aládàáta tí kì í ṣe Ahmadi tí ó sì jẹ́ olódì. Ó sọ wípé ní báyìí ó yá lọ sọ́dọ̀ Mirza kí ó lọ béèrè, lọ sọ́dọ̀ Mirza Sahib. Ẹ̀mí mi ò gbà pé kí n lọ sọ́dọ̀ Hudur láti lọ ní wọ́n lára báyìí, ṣùgbọ́n nítorí pé mo pèpè rẹ̀ léraléra, mo lọ síwájú Hudur. Mo ní láti lọ síwájú Hudur. Mo wá sọ fún wípé Hudur, ní ààyè kan mo ní àṣìṣe wípé mo ṣe àlékún rúpì 6 níbì kan. Hudur sọ wípé ìrìn ènìyàn mi ọ̀wọ́n, mi ò mọ iye owó tí ẹ kó wọlé, mo sì ná nínú rẹ̀ pẹ̀lú. Yìí ni pé mo ti fún àwọn ènìyàn, ṣùgbọ́n aláìní ló jẹ́, torí náà máa fún ẹ ní owó yìí, ṣùgbọ́n ṣọ́ra ṣe ní ọjọ́ iwájú o, nítorí pé aláìní ló jẹ́. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí, a rí ìwà ọmọlúwàbí Hudur, ìlawọ́ wọn àti ìṣàmójútó àwọn aláìní pẹ̀lú. Hazrat Mir Mehdi Hussain Sahib ní àlàyé pé nígbà kan rí Maulvi Muhammad Hassan Sahib béèrè ẹ̀dà Chashma Masih, ìwé Fountain of Christianity kan lọ́dọ̀ mi. Mo sọ fún yín pé Hudur ti sọ wípé iye ẹ̀dà báyìí gbọ́dọ̀ wà níbi yàrá àkóso torí pé àwọn ìjọba máa béèrè fún àwọn àtẹ̀jáde àwọn ẹ̀dà ìtàjáde ilé tí a bá ti kó jáde. Nítorí náà kò sí èyí tó ṣẹ́kù tí a lè fi fún yín mọ́. Ṣùgbọ́n bí ẹ bá tọrọ lọ́dọ̀ Hazrat Sahib tẹ́ gba ìyọ̀ǹda, ẹ lè rí gbà. Báyìí ni Maulvi Sahib kọ ránṣẹ́ sí Hudur. Ọ̀rọ̀ àkópọ̀ rẹ̀ lọ wípé ní yàrá àkóso 20 ìwé Chashma Masih péré ni ó ṣẹ́kù ńlẹ̀, mo sì nílò ẹyọ kan. Bí ò bá ní ṣòro nínú, ẹ bá fi ẹyọ kan yìí fún mi. Huzur alayhi salatu wasalam wá dáhùn wípé ẹ mú ẹyọ kan, wọ́n sì bu ọwọ́ lù ú. Ní ààyè yìí, bí a ti ń rí ẹ̀kọ́ kọ́ nípa ìṣẹ̀mí òdodo àwọn sàábé, nípa bí wọ́n ṣe ṣe àlàyé yékéyéké wípé iye tó wà lẹ́nu àwọn sì nílò rẹ̀, yàrá àkóso sì sọ báyìí.
tó bá jẹ́ wípé wọn yóò rí gbà tọ̀wọ̀tọ̀wọ̀. Eléyìí jẹ́ ìṣẹ̀mí òdodo wọn. Bákan náà a tún á rí ìlawọ́ ti hudur náà kọ́, eléyìí tí ó fi hàn wípé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n kó àwọn eléyìí pamọ́ ní pàtó ni tí wọ́n sì lè nílò rẹ̀ lásìkò kan, ṣùgbọ́n wọn ò kọ ọ̀rọ̀ ẹni tí ó tọrọ yìí. Ìgbà mìíràn Pandit Mohanlal gan náà tí ó jẹ́ ọ̀dọ́langba á mú àwọn ìwé lekram wá sí ọ̀dọ̀ Hazrat Sahib nítorí pé ìdílé Hazrat Masih Maud alayhi salam ti ní ìbáṣepọ̀ pẹ̀lú ti wọn ìyẹn ti Mohanlal fúngbà pípẹ́. Ìgbà yóò tí Pandit Mohanlal bá ti wá ṣe àbẹ̀wò, tí wọ́n bá ti ń lọ, wọn ò ní jẹ́ kó lọ lọ́wọ́ òfìfo. Wọ́n á rí i pé wọ́n fún ní nǹkan, ó ṣe èso ni àbí àádùn. Nǹkan tí àwọn eléyìí jẹ́ ẹ̀bùn tí ó yáyì nígbà náà wá fi fún wọn. Pandit Mohanlal yìí, Sheikh Yaqub Ali Sahib sọ wípé wọ́n jẹ́ bí ìbátan tí àwa náà kàn sí, a ní kàn sí láti gba bàbá mi. Wọ́n mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ àsìkò ọ̀hún fún mi léraléra yìí pé Hazrat Sahib jẹ́ ẹni tí a máa ní àánú lọ́pọ̀lọpọ̀. Wọ́n á sì máa pàdé ẹni pẹ̀lú ọ̀yàyà nígbà gbogbo. Wọn ò sì ní jẹ́ kí ènìyàn lọ lọ́wọ́ òfìfo. Nígbà kan rí, Hazrat Sahib fún mi ní èso ápù kan tí ó dára. Mo mú un lọ. Ó ti mọ́ Pandit Lekram lára yìí pé ńgbà yòówù tí n bá ti darí dé, á béèrè pé kí ni mo mú bọ̀. Nígbà tí mo sọ fún yín pé ápù ni mo mú bọ̀ lọ́jọ́ yìí, bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní fojú kòkòrò wò. Ó ń sọ wípé mo wá jẹ́ kí èmi náà jẹ níbẹ̀. Pandit Mohanlal sọ wípé mo sọ fún tẹ̀ríntẹ̀rín yìí pé kò yẹ kí èèyàn jẹ nǹkan tó bá láti ilé ọ̀tá. Ṣé bó ló di Hazrat Masih Maud ni ó jẹ́? Òun sọ̀rọ̀ takò wọn, ṣe tí wọ́n ń béèrè fún nǹkan tó wá láti inú ilé wọn. Báyìí ni ó ṣe já èso ìgbà lọ́wọ́ mi tí ó bẹ̀rẹ̀ sí ní jẹ. Ó já àgbà lọ́wọ́ mi sì bẹ̀rẹ̀ sí ní jẹ. Ní ṣókí, wọ́n ṣàlàyé pé ìgbà gbogbo ni wọ́n jẹ́rìí sí ipò ẹni rere àti ẹni tí ó lawọ́ Hazrat Sahib. Hazrat Munshi Zafar Ahmad Sahib ní àlàyé pé hudur máa ń ní misk lọ́dọ̀. Nígbà kan rí, wọ́n sọ fún wọn pé hudur mo nílò musk. Báyìí ni hudur gbé àpẹẹrẹ kan sí mi wájú pé iye tí n bá nílò kí n bù níbẹ̀. Mo wá mú kékeré. Wọ́n rẹ́rìn músẹ́, wọ́n sọ pé o ò tí ì mú nǹkan kan. Báyìí wọ́n wọn tólà kan sí tólà kan àbọ̀ fún mi. Eléyìí jẹ́ nǹkan tí ó níye lórí lọ́pọ̀lọpọ̀. Ó sì níye lórí títí dàsìkò ìgbìn pẹ̀lú. Wọ́n á sì máa lò nínú oògùn ìwòsàn. Ṣùgbọ́n wọn ò bìkítà ń pa pé nǹkan níye lórí. Ìwọ ọmọlúàbí wọn nìkan ní fojú hàn gbà gbogbo. Ìṣẹ̀lẹ̀ kan náà tún wà nípa ìbánikẹ́dùn àti ìlawọ́ tí wọ́n ní sí àwọn ènìyàn wọn láti ọ̀dọ̀ Hakim Fadlur Rahman Sahib tó ní àlàyé wípé aya mi bímọ nígbà tí ó di ọjọ́ keje ní àsìkò tó súnmọ́ bí ọwọ́ Maghrib. Ó di pé àwọn orípa àrùn kan bẹ̀rẹ̀ sí ní hàn lára rẹ̀. Nítorí pé àjàkálẹ̀ àrùn sì ti lọ káàkiri lásìkò ọ̀hún, ó di pé eléyìí bẹ̀rẹ̀ sí ní yọni lẹ́nu. Wọ́n wí pé lẹ́yìn ìrun Maghrib, mo sáré lọ sí ọ̀dọ̀ Hazrat Sahib. Mo sọ fún wọn wípé ipò báyìí ni aya mi wà báyìí. Wọ́n sọ wípé ohun kan tí ó léwu ni àrùn yìí jẹ́. Torí náà tètè lọ fún un ní lọ́tì 10 hing. Wọ́n mẹ́nuba oògùn ọ̀hún fún wọn. Kò sì máa fún mi ní èrò lẹ́yìn wákàtí kọ̀ọ̀kan. Lẹ́yìn ìṣá, mo tún wá síwájú wọn láti sọ wípé níṣe ni àrùn ọ̀hún tó ti pọ̀ sí báyìí dípò kó máa dínkù sí. Wọ́n sọ pé dáa náà lọ fún un ní òṣùwọ̀n 10 lọ́tì kùnìn. Kò sì tún fún mi ní èrò lẹ́yìn wákàtí kan. Má wàá rò pé mo ti sùn o. Wá tààràtà síbi àkàbà àyè àwọn ọkùnrin. Lẹ́yìn wákàtí kan mo lọ sọ fún yín pé òun ò tó tí ì sọ yìí o. Lẹ́yìn náà sọ fún mi pé ó dára náà lọ fún un ní òṣùwọ̀n lọ́tì 10 misk. Mo sọ pé mo ti fẹ́ rí misk lásìkò yìí. Báyìí ni hudur rọ odidi ọwọ́ kan risk fún mi. Wọ́n sọ pé á tó lọ́tì 10. Mo sọ pé eléyìí pọ̀. Wọ́n sọ pé máa mú lọ, yóò ṣàǹfààní. Mo mú lọ, mo sì fún ẹni tí ó ń ṣàárẹ̀ yìí ní 10 rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn wákàtí kan mo sọ fún yín pé àárẹ̀ yìí mà tó ti pọ̀ sí i. Wọ́n ní lọ bu tólà 10 òróró castor fún.
wọ́n fún wọn ní oríṣiríṣi oògùn. Mo tún lọ ṣe eléyìí tí ó mú bì lọ́pọ̀lọpọ̀. BBC ní ìgbésẹ̀ ìgbẹ̀yìn àárẹ̀ yìí. Lẹ́yìn yìí, ó di wípé ara bẹ̀rẹ̀ sí ní ní, bẹ́ẹ̀ ni ojú rẹ̀ náà pàdánù ìmọ́lẹ̀, ẹnu ò gbéṣẹ́ mọ́. Báyìí mo bọ́ sí ọ̀dọ̀ wọn, mo sọ wípé mo pe Udur dá mi lóhùn. Wọ́n wípé bóò ni? Mo sọ wípé ní báyìí ó ti di ipò ẹlẹgẹ́, kò rí bí mímọ́, ọ̀fun ti dí, bẹ́ẹ̀ ni àrùn yìí ṣe rí. Ìmọ́lẹ̀ ò sí lójú rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kò rí bí sọ̀rọ̀ mọ́. Mo sọ wípé Hazrat Masih Maud salam sọ wípé gbogbo ohun ìgbìyànjú ilé ayé láti ṣe, torí náà nǹkan ẹyọ kan náà ló ṣẹ́kù, òun náà ni àdúrà. Máa lọ. Ìgbà tí màá gbórí kúrò nínú àdúrà náà ni ìgbà tí ara wọn bá yá. Ẹ wo àánú yìí. Wọ́n sọ wípé mo gbé eléyìí mo darí. Mo á sọ fún aya mi wípé má ṣe yọnu mọ́. Ní báyìí olùgbọ̀rọ̀ ti gbọ̀rọ̀ fúnra rẹ̀. Wọ́n wípé nígbà tí ó di aago 2, mo wọlé lọ, mo sì fi aya mi lẹ̀ nípò tí ó wà. Èmi bọ́ sí yàrá mìíràn, mo lọ sùn lórí ibùsùn. Wípé Hazrat Masih Maud ti sọ pé àwọn ó ṣàdúrà, torí náà kò sí nǹkan tó máa ṣe mọ́ báyìí. Wọ́n wípé nígbà tí màá ṣe lajú ní àárọ̀ ọjọ́ kejì, mo rí tí aya mi dúró síbi ibùsùn mi tí ó ń ṣe ìmọ́tótó. Wọ́n béèrè pé èmi ló ṣẹlẹ̀. Wọ́n sọ wípé ẹ̀yin ń sùn, ṣùgbọ́n lẹ́yìn wákàtí bíi 2 ni Ọlọ́run bá ti ṣàánú tèmi. Alhamdulillahi Rabbil Alamin. Ìṣẹ̀lẹ̀ yìí ní ìtọ́ka sí irú ìbánikẹ́dùn tí ó ní fún àwọn ọ̀rẹ́ wọn, àwọn ènìyàn wọn, àti ìjùsílẹ̀ ìtọrẹ tí wọ́n máa ṣe fún wọn. Eléyìí tí ó dé ìpẹ̀kun. Hazrat Sheikh Yaqub Ali Sahib kọ báyìí wípé jáàtì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ ní Helsinki ń gbé Kọ̀díà nígbà kan rí. Aláìlóye ẹ̀dá ni. Ìgbà tó wà ní ọ̀dọ́, ó ti ṣiṣẹ́ ní ètò ológun rí, tó sì ń gbowó ìfẹ̀yìntì báyìí. Ìgànnà ilé rẹ̀ kan ti Khan Bahadur Mirza Sultan Ahmad Sahib. Ó jẹ́ olódì ìjọ yìí lọ́pọ̀lọpọ̀. Látàrí ète rẹ̀, ìgbẹ́jọ́ ti wà tako Hazrat Hakimul Ummah, Khalifa Nuruddin àti Khalifat Masih Kini àti àwọn Ahmadi mìíràn rí. Eléyìí tí ó léwu lọ́pọ̀lọpọ̀. Ìgbà gbogbo ni a máa pawọ́pọ̀ pẹ̀lú àwọn ará yòókù láti fi ara ní àwọn Ahmadi. Ìbú tiẹ̀ ti jẹ́ nǹkan tí ó mọ lára. Nígbà tí wọ́n sì ń ṣe ìgbẹ́jọ́ lọ́wọ́ ni wọ́n nílò misk fún aya ìbátan rẹ̀ tó ń jẹ́ Santa Singh. Wọn ò sì rí ní ibòmíràn mọ́. Kì í ṣe pé wọn ò rí nìkan, ó jẹ́ nǹkan tí ó tún lówó lórí, tó níye lórí lọ́pọ̀. Ipò yìí náà ló wà tí ó ṣe lọ sí ilé Hazrat Masih Maud alayhi salam, òun fúnra rẹ̀ tó jẹ́ olódì. Nígbà tí ó pèpè Hazrat Masih Maud alayhi salam tara ṣàṣà wá síta, wọn ò sì wulẹ̀ dá dúró fúngbà díẹ̀. Kété tí wọ́n ti gbọ́ ohun tí ó tọrọ ni wọ́n wọlé lọ. Wọ́n sọ fún yín pé ṣe sùúrù, mú un bọ̀. Báyìí wọ́n lọ ṣe òṣùwọ̀n bíi ìlàjì tólà misk fún un. Ara Sheikh Yaqub Ali Sahib tún kọ báyìí wípé nígbà tí àjàkálẹ̀ àrùn lọ káàkiri orílẹ̀ yìí, Hazrat Masih Maud alayhi salam pẹ̀lú àpòrò kan lábẹ́ ìṣípayá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, eléyìí tí Udur pè ní Taryaq Ilahi. Kò ní àkọsílẹ̀ ní pàtó fún ìwòsàn ọ̀hún, bí ó ṣe yí pé gẹ́lẹ́ bí Olúwa bá ti ń fún wọn ní ìṣípayá ni wọ́n fi ń ṣe ètò rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn ò tẹ̀lé ìlànà tí ó wọ́pọ̀ nípa ìwòsàn. Gbogbo òṣùwọ̀n àti ohun gbogbo tí wọ́n fi sínú rẹ̀ lábẹ́ ìtọ́sọ́nà Ọlọ́run ọba náà ni. Ohun tó bá rí gbà náà ìmísí náà ni wọ́n fi sí. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ rúpì ni àwọn ohun kan tí wọ́n fi sí láti pẹ̀lú oògùn yìí. Àwọn oògùn tí ó sì wọ́n lọ́pọ̀lọpọ̀ ni wọ́n lò. Nígbà tí wọ́n parí oògùn ìwòsàn yìí tán, báyìí pẹ̀lú ìlawọ́ tí ó lékè ni Udur ṣe pín fún àwọn ènìyàn. Wọn ò sì gba ẹyọ ohun kan báyìí lọ́wọ́ àwọn ènìyàn, bí ó ṣe pé ìgbà mìíràn gan wá ní láti tó fi ránṣẹ́ pẹ̀lú owó ara wọn sí àwọn ènìyàn. Dr. Sadiq Sahib sọ wípé ẹnìkan tọrọ máṣá 2 sí 3 àpòrò ọ̀hún, wọ́n sì fún ní èyí tí ó pọ̀ lọ́pọ̀ yanturu. Wọ́n wípé èmi fúnra mi, ìyẹn Irfani Sahib, ni wọ́n sọ báyìí wípé
èmi fúnra mi náà tọrọ rẹ̀, wọ́n sì fún mi ní òṣùwọ̀n tí ó pọ̀. Ìṣe wọ̀nyí kò kàn mọ́ lórí ìfúnni ní àpòró nìkan, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ náà nínú ìfúnni lóògùn ìwòsàn tó jẹ́ wípé ìgbà mìíràn gan gbogbo ìgò ìwòsàn wọn ni wọ́n á fi fúnni. Ìgbà mìíràn sì nìyí, àwọn misk tí wọ́n ní olówó lórí lọ́pọ̀lọpọ̀ ni wọ́n á tó fi fún àwọn olódì wọn, ọ̀tá ìgbẹ̀bí wọn, eléyìí tí a ti mẹ́nu bà irú ẹ̀ kan láìpẹ́. Ara Sheikh Muhammad Nasim Saib ní àlàyé pé nígbà kan rí a nílò misk ṣùgbọ́n ó jẹ́ nǹkan tí ò ṣe rí lásìkò òun nígbà náà ní Qadian. Báyìí la lọ tọrọ lọ́dọ̀ Hadrat Saib tí wọ́n sì fún wa ní eléyìí tí ó pọ̀ lọ́pọ̀ yanturu. Munshi Zafar Ahmad Saib ara Kapotala ní àlàyé báyìí wípé ẹnìkan ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú láti ná ọ̀pọ̀lọpọ̀ owó kó lè rí àwọn ohun ìlànà ìwòsàn kan. Ó sì rí wọn gbà, ó fi ránṣẹ́ sí Hudur pẹ̀lú ìlànà ìwòsàn ọ̀hún pẹ̀lú òògùn ìwòsàn rẹ̀. Ẹnìkan tọrọ wípé ẹ jọ̀ọ́ ẹ fi fún mi, ṣùgbọ́n ẹni ọ̀hún yóò ṣe tán àti fi fún un. Báyìí mo lọ sí ọ̀dọ̀ Hadrat Saib wípé ẹni báyìí ti fún Hudur ní ohun ìwòsàn yìí. Wọ́n wí pé ó wà níbi ìgò níbẹ̀ yẹn lọ mú. Wọ́n sọ wípé tó fi mọ́ ìlànà ìpèlò rẹ̀. Wọ́n wí pé òun náà wà níbẹ̀ pẹ̀lú. Báyìí mo mú àtòun àti ìlànà ìpèlò rẹ̀. Wọ́n á lọ sọ fún wípé ìwọ ṣetán láti fún mi, òun ni mo ti mú wá yìí. Ẹni yìí lọ síwájú Hudur láti sọ wípé Hudur ẹ ti fi síta ni. Wọ́n sọ wípé ó wá tọrọ ni a sì fi fún un. Lẹ́nu wọn sọ fún mi wípé tí Mirza Saib náà yẹn ti bàbá Hudur náà wà níbẹ̀, ìlànà òògùn ìwòsàn ló nílò àbí màá fún ọ ní bàyàzì yẹn náà, wà á rí àwọn tí ó dáńtọ́ níbẹ̀ dáradára. Báyìí mi ò rántí láti tún mú ìwé ìtọ́sọ́nà ọ̀hún mọ́, bó tilẹ̀ jẹ́ wípé Hudur ti yọ̀ǹda rẹ̀ fún mi. Hadrat Mufti Muhammad Sadiq Saib kọ nínú àkọ́ránṣẹ́ kan sí Hadrat Masih Maud alayhi salatu wasalam wípé nítorí oyún a ní ìṣòro díẹ̀ nílé tó jẹ́ pé a ò lè dáná àti ẹ̀ lè gbìyànjú àti ṣe búrẹ́dì, ṣùgbọ́n ó ṣòro láti ṣe àwọn oúnjẹ tí ó kù. Lórí èyí, màá fẹ́ tọrọ tọ̀wọ̀tọ̀wọ̀ bí a bá lè rí àwọn ọbẹ̀ díẹ̀ gbà láti Langar ilé ìdáná. Ní ìdáhùn sí Hadrat Masih Maud alayhi salam kọ ránṣẹ́ sí Mian Najmuddin Sahib tí wọ́n jẹ́ alámòjútó Langar nígbà náà wípé ẹ gbọ́dọ̀ máa fún Mufti Saib ní ọbẹ̀ 2 lójúmọ́ láti Langar. Ẹ sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Hadrat Muhammad Ismail Saib sọ wípé nígbà kan rí Hadrat Masih Maud alayhi salam fẹ́ fi àwọn ìkọ̀kan ránṣẹ́ sí Nasibain kí wọ́n lè mọ̀ nípa Ànábì Isa alayhi salatu wasalam. Nínú wọn ni Mirza Khudabakhsh Saib àti Mawfi Qutbuddin Saib. Ẹni kẹta ní bàbá mi Mian Jamaluddin Sahib. Wọ́n yan àwọn ẹni yìí látàrí ajé ni. Hudur ṣe ètò 50 rúpì fún àwọn ẹni yìí láti ṣètò aṣọ àti àwọn nǹkan mìíràn tí wọ́n nílò. Báyìí Hudur kó wọn jọ tí wọ́n sì dágbére fún wọn. Ṣùgbọ́n látàrí àwọn ohun kọ̀ọ̀kan wọ́n ní láti dá àwọn ikọ̀ yìí dúró. Nígbà tí wọ́n dúró láti máa lọ, wọ́n rí pé bàbá mi lọ láti dá 50 rúpì yìí padà fún Hudur. Hudur sọ wípé ohun yòówù tí a bá ti fi fún ẹlòmíràn àyè gbà padà mọ́. Nígbà tí bàbá darí sí ilé, wọ́n mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí fún mi. Hadrat Malik Ghulam Hussain Saib ní àlàyé pé ní Jalsa ọdún 1894 àbí 1895 ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Samudin Saib ara Sialkot náà kópa níbẹ̀, ẹni tí ó kúndùn dídáná lọ́pọ̀lọpọ̀. Báyìí ni ó gbóríyìn fún Shabdeg lọ́pọ̀lọpọ̀ níwájú Hadrat Saib. Wọ́n wí pé ṣẹ́rí Shabdeg yìí oúnjẹ tí ó dùn lọ́pọ̀lọpọ̀ ni. Onírúurú àwọn ẹran àti onírúurú àwọn ewébẹ̀ ni wọ́n máa fi sínú rẹ̀ tí wọ́n sì fi gbogbo alẹ́ sè é. Hadrat Saib wá pè mí, wọ́n sọ wípé ohun yòówù tí Shah Saib bá nílò, ohun kan yòówù òǹkà wọn bí wọ́n bá ṣe nílò rẹ̀, ẹ ṣètò rẹ̀ fún wọn. Báyìí àwọn ẹran tí a lè rí a fi fún wọn. Wọ́n sì ra àwọn tọ́nìpù láti Batala. Nígbà tí ọjọ́ rọ̀, wọ́n ṣe ètò ìkòkò ńlá 4 lórí iná. Wọ́n tún wá ra ọ̀mú ìrẹsì láti ìsọ̀kan tí ó gbajúgbajà níbẹ̀. Pound 2.5 ní ara. Nígbà tí ó sì di àárọ̀, ní ìbámu pẹ̀lú bí Sayyid Hussamuddin ṣe fẹ́, a fún àwọn àlejò ní oúnjẹ.
Hazrat Mirza Bashir Ahmad Sahib ní àlàyé wípé Munshi Zafar Ahmad Sahib kọ ránṣẹ́ sí mi wípé nígbà kan rí lásìkò Jalsa Salana kò sí owó mọ́ tí a ná, kò tí ì sí ètò ìjùsílẹ̀ fún Jalsa Salana nígbà náà. Báyìí Hazrat Masih Maud alayhi salam a máa gbọ́ gbogbo bùkátà láti inú owó tiwọn fúnra wọn. Mir Nasir Nawab Sahib tí wọ́n jẹ́ alákòóso Langar nígbà náà ni ó lọ sí ọ̀dọ̀ wọn láti sọ fún yín pé kò sí nǹkan tí a fi ṣe ìgbàlejò mọ́, ìyẹn ni pé owó ti tán, bẹ́ẹ̀ sì ni àwọn oúnjẹ náà ti tán, kò wá sí nǹkan mìíràn tí a fi tọ́jú àwọn àlejò mọ́. Wọ́n sọ pé lọ sí ọ̀dọ̀ aya mi kí o gba àwọn ohun ìṣọ́, ìyẹn Hazrat-Tamajan, àwọn ọ̀ṣọ́ tí wọ́n bá ní, kí ẹ tà wọ́n kí ẹ sì wá àwọn nǹkan tí ẹ bá lè fi rà. Ní ṣókí, wọ́n lọ ta àwọn ohun ọ̀ṣọ́ yìí. Mir Sahib kó owó dé, a sì ṣètò fún àwọn àlejò. Nígbà tí ó fi dẹ̀yìn ọjọ́ méjì, Mir Sahib tún wá ní alẹ́ pé ní ṣojú mi báyìí náà sọ pé kò máa tún sí nǹkan mìíràn tí a ó tún pèsè fún ọ̀la. Ọjọ́ méjì ti ré kọjá lọ. Wọ́n á sọ pé a ti ṣe gbogbo ètò tó wà ní ìkápá tiwa. A ti fi ohun gbogbo tó wà ní ìkápá wa lẹ̀. Ní báyìí, kò sí nǹkan tí a ní láti ṣe mọ́. Ọlọ́run ọba tí ó ní àlejò fúnra rẹ̀, àlejò Ọlọ́run ọba ni wọ́n jẹ́, yóò ṣètò fún wọn fúnra rẹ̀. Wọ́n pé ní ọjọ́ kejì, níbi ọwọ́ aago 7 sí 9 àárọ̀ tí olùfiwé àkọ́ránṣẹ́ jíṣẹ́ dé, báyìí ni Hudur pé Mir Sahib àtèmi. Ní ọwọ́ olùfiwé jíṣẹ́ yìí náà, a ní bí ìwé bíi 10 sí 15 lọ́wọ́ tí wọ́n ti fi owó ránṣẹ́ látàrí wọn. Nínú wọn ni a ní àwọn ọgọgọ́rùn-ún rúpì àbí 50 rúpì tí àwọn ènìyàn fi ránṣẹ́ yìí pé a ò ní àǹfààní àti lè wá, torí náà ẹ fi owó ìṣe ìgbàlejò. Wọ́n wí pé àwọn ẹlòmíràn náà ń bẹ níbẹ̀ pẹ̀lú. Wọ́n ní ìbánisọ̀rọ̀ yìí pé gẹ́lẹ́ bí ẹni ayé ṣe ní ìgbẹ́kẹ̀lé nínú owó tó kó sínú kóló yìí pé ìgbà tóun bá ti nílò rẹ̀ wọ́n ó mú jáde. Àwọn tí wọ́n nígbà àgbẹ́kẹ̀lé inú Ọlọ́run ọba, wọ́n ní àmọ̀dájú ju eléyìí lọ wípé nígbà tí àwọn bá ti nílò, Olúwa yóò fi ránṣẹ́. Wọ́n sọ wípé àwọn àlejò Ọlọ́run ọba ni wọ́n jẹ́, ó sì fi hàn wípé wọn yóò ti ṣe àdúrà àti wípé ìgbẹ́kẹ̀lé tí ó péye ni wọ́n ní. Olúwa sì ṣe ojú rere rẹ̀. Hazrat Mir Rahmatullah Sahib ní àlàyé wípé Hazrat Masih Maud alayhi salam máa sọ wípé ìyàn àti àjàkálẹ̀ àrùn ni ó parapọ̀ yìí, síbẹ̀ náà àwọn èèyàn túbá, àwọn èèyàn ń kú látàrí ebi. Láàrin ọdún 3, ó ti gba gbogbo orílẹ̀ kan. Hudur máa sọ wípé ó ti wà nínú hadisi pé ní àsìkò Masih Maud ìyàn yóò mú. Ọ̀rọ̀ òjíṣẹ́ náà sàlám àti ti Ọlọ́run ọba ti rí àmúṣẹ. Ní apá kejì, Hudur fún Mufti Sahib yẹn Khalifat Masih Kínní ní àṣẹ wípé gbogbo àwọn ọkà tí ẹ bá lè rí kó jọ, ẹ ṣe ìgbìyànjú. Ọwọ́ wọn ni àmójútó Langar wà nígbà náà. Ìbẹ̀rù ń bẹ nígbà náà nípa ìyàn tí ó mú, nítorí náà wọ́n sọ pé kí wọ́n kọ́kọ́ àwọn ọkọ̀ jọ tí wọ́n sì ní kí Hazrat Khalifat Masih Kínní ṣe ìgbìyànjú láti ṣe iṣẹ́ lórí eléyìí. Hudur bá Mufti Sahib sọ̀rọ̀ nípa rẹ̀ lábẹ́ àṣẹ wọn. Àpò 30 ni wọ́n rà lọ́dọ̀ mi fún Langar. Ìjùsílẹ̀ kéré jọjọ. Gbogbo àwọn ẹgbà tí ó ń bẹ nílé nígbà náà ni Hazrat Masih Maud alayhi salam tà. Wọ́n wá fún Mufti Sahib ní 700 rúpì láti lọ ra àwọn nǹkan tí wọ́n nílò. Owó ńlá ni 700 rúpì jẹ́ nígbà náà. Hazrat Mufti Sahib mẹ́nubà rán Mir Najmuddin Sahib lọ sí ìletò kan láti lọ ra àwọn alikama wá. Wọ́n sọ wípé Mirza Ismail Sahib náà lọ pẹ̀lú wọn. Wọ́n lọ ra àwọn ọkà yìí wá. Àwọn ará ilẹ̀ Bikaner ní ọwọ́ Rajasthan nígbà náà, wọ́n ti wá sí orílẹ̀ wa. Ìyẹn ti mú kíkan níbẹ̀. Báyìí ni oníkálukú ń pèpè tí ó ń tọrọ búrẹ́dì káàkiri. Hudur sọ fún wípé ìgbà gbogbo ni kí wọ́n ṣe tẹ̀síwájú láti máa pẹ̀lú èlùbọ́ kí wọ́n sì máa fi ṣe búrẹ́dì. Mir Najmuddin sọ wípé ẹnikẹ́ni tí ó bá béèrè fún oúnjẹ, ẹ fi fún wọn. Ẹ sì gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni lọ pẹ̀lú lọ́wọ́ òfìfo. Láàrin ọjọ́ díẹ̀, gbogbo nǹkan tí wọ́n rà tán. Báyìí Hudur bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí ó lọ báyìí pé ohun àsìkò ráńpẹ́ ní eléyìí jẹ́, èèyàn sì ní rí àǹfààní irú ẹ̀ mọ́
bẹ́ẹ̀ sì ni irú ẹ̀san yóò tún ní wá nígbà mìíràn mọ́. Àwọn ọjọ́ àṣàyàn ni ó jẹ́ fún àwọn mùmínì, torí náà láti rí ìyọ́nú Ọlọ́run ọba kí Olúwa fáwọn èèyàn ní àǹfààní láti ṣe ìgbìyànjú tí ó tọ́. Lẹ́yìn èyí, wọ́n ní àǹfààní láti kó owó díẹ̀ jọ tí wọ́n sì tún ra àwọn ọkà. Ní ṣókí, wọ́n tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀ ní àwọn àsìkò ìyàn tí ó mú nígbà náà. Ní àwọn èèyàn tí wọ́n bá sì dé ní àsìkò ìyàn yìí, wọ́n máa fún wọn ní oúnjẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Òdúrà máa sọ nígbà náà yìí pé mo ti rí nínú ìwé ìròyìn báyìí báyìí pé iye ọmọ báyìí ni ó kú ní orílẹ̀ báyìí báyìí nítorí ibi, iye àgbàlagbà báyìí ni ó kú. Àwọn èèyàn ò rí ọkà rà. Ìbínú Ọlọ́run, ìjìyà Ọlọ́run bá ní eléyìí jẹ́ tí àwọn èèyàn ṣe rí ọkà rà. Wọ́n sì ń sọ léraléra wípé kí Olúwa ṣàánú. Pẹ̀lú ìpọ̀kàkà, wọ́n máa bèèrè lọ́dọ̀ Mia Najmuddin, tí wọ́n sì máa bèèrè nípa ọkà lọ́dọ̀ Mọ́fì Saib náà pẹ̀lú. Báyìí náà nìkan rí ní àwọn òde òní ní àwọn ibòmíràn tí ìyàn mú, tí ìṣòro ń bẹ, tí wọn ò ní rí ọkà rà kódà bí wọ́n bá lówó rẹ̀. Àwọn èèyàn ń papòdà látàrí òṣì àti ibi. Oge Ọlọ́run bá ní ó jẹ́ pé ibi tí jàmáà bá ti mọ̀ nípa wọn, à ń fi owó ránṣẹ́ fún àránṣe wọn láti gbọ́ bùkátà wọn. Àwọn ènìyàn sì ń kópa nínú rẹ̀. Kí Olúwa tẹ̀síwájú láti máa fún wọn ní àǹfààní láti ṣe àránṣe fún àwọn tí ó ń jẹ́ aláìníyè àti àwọn tí ó wà nínú ìyàn. Hazrat Qadi Nur Muhammad Saib ní àlàyé pé mo kọ ránṣẹ́ sí Hazrat Amirul Mu'minin ní Hazrat Khalifatul Masih kejì ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní sàmánì wọn. Ó pé mo máa láǹfààní àti kọ́ ẹ̀kọ́ alẹ́ pẹ̀lú wọn ní Darul Masih. Hazrat Mufti Shir Ali Saib ni wọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Hazrat Masih Maud alayhi salam wọ́n máa bá àwọn obìnrin sọ̀rọ̀, wọ́n máa ṣe wáàsí fún wọn tí irú wọn á sì máa dé tí wa yékéyéké, ṣùgbọ́n ó bá yín lọ́kàn jẹ́ pé a ò rántí nǹkan kan nípa rẹ̀ mọ́. Mullah Ahmad Nur ni wọ́n máa ń lọ sí Langar nígbà náà. Àwọn ìlúbọ̀ tí wọ́n bá sì kó wá, èmi náà ní àǹfààní láti, Olúwa fún mi láǹfààní láti gbé wọn lọ sí Darul Masih. Ní ọjọ́ kan mo retí Hudur kó ọ̀pọ̀lọpọ̀ rúpì wá nínú aṣọ àkámọ́ wọn tí wọ́n sì dá gbogbo sí ọ̀dọ̀ Ahmad Nur láì jẹ́ pé wọ́n ti ṣe òṣùwọ̀n rẹ̀ wípé ní báyìí ẹ lọ ṣètò, ẹ lọ ra àwọn nǹkan tí ẹ lò ní Langar kí ẹ lè tẹ̀síwájú láti máa gbọ́ bùkátà Langar. Hazrat Mir Chiraguddin Sahib ṣe àlàyé báyìí pé ìṣẹ̀lẹ̀ kan wáyé rí tí ọ̀nà fún mi dí tán níbi pé mi ò rí bí pé gbólóhùn jáde mọ́. Hazrat Masih Maud sọ fún Hazrat Mufti Nuruddin Sahib wípé kí wọ́n wo ọ̀nà fún Chirag fún àtọ́jú torí pé kí ló ṣẹlẹ̀ tí ohùn ò jáde. Hazrat Mufti Saib ṣe ìgbìyànjú ṣùgbọ́n kò ṣàǹfààní. Lẹ́yìn náà, nígbà kan rí Dr. Muhammad Hussain Saib, Dr. Yaqub Beg Saib, Dr. Burhan Khan Saib ará Lahore kóra jọ tí Hudur sì mẹ́nu bà eléyìí níwájú wọn. Wípé kí nìkan tí ó fà á tí ohùn ò jáde ní ẹnu ọmọ yìí mọ́. Báyìí Dr. Yaqub Beg Saib wo ọ̀nà fún mi. Wọ́n sọ wípé bí ẹ bá fún wa ní yọ̀ǹda, a lè gé níbi ọ̀nà fún rẹ̀. Ó jẹ́ wípé ibi òlélé rẹ̀ ní ìṣòro wà, torí náà ohùn rẹ̀ ó jáde. Hudur sọ nǹkan kan nípa eléyìí, wọ́n dákẹ́. Wọ́n pé lẹ́yìn ọjọ́ díẹ̀, Hudur sọ wípé rẹ̀ Chirag, ní báyìí àwa lá ṣe ìwòsàn rẹ̀. Ní àsìkò náà, wọ́n rí pé ní báyìí a ti ń ṣètò nǹkan tí a fi ṣe ìwòsàn rẹ̀. Ó yé Ọlọ́run ọba wípé nígbà náà ni oníwòsàn kan dé láti Amritsar pẹ̀lú àwọn ewé ìwòsàn kan. Hudur ṣí wọn. Wọ́n sọ wípé ìwòsàn rẹ̀ rèé. Wọ́n sọ wípé àwọn ṣètò ìwòsàn náà tẹ́lẹ̀. Báyìí náà ni ènìyàn dé tí òun náà jẹ́ olùpèlò oògùn ìwòsàn tí ó sì bá ń ṣe ètò pẹ̀lú àwọn ewé. Wọ́n sọ wípé ní báyìí ohun tí a ṣe ìwòsàn rẹ̀ ní eléyìí. Báyìí ní àsìkò oúnjẹ wọn máa fún mi ní ewé 2 sí 3. Eléyìí jẹ́ eléyìí tí ó dùn. Àwọn náà jẹ nínú rẹ̀ fúnra wọn. Wọ́n rí pé eléyìí bẹ́ẹ̀ sì rọ̀ mí lọ́rùn. Lẹ́yìn náà, Hudur fún mi ní gbogbo abọ́ rẹ̀ wípé kí n jẹ, mo sì jẹ títí tí mo ṣe ní àlàáfíà. Hazrat Mirza Afzal Beg Saib sọ wípé wọ́n kọ́ wá sí Qadian ní ọdún 1898. Bàbá mi
òṣìṣẹ́ ní ilé ìgbẹ́jọ́ Afzal Beg náà kọ fún àwọn méjèèjì jọ pé àṣìṣe wà nínú rẹ̀. Ní ṣókí wọ́n fi mí sí inú Talim Islam High School fún ìkẹ́kọ̀ọ́. Àwọn akẹ́kọ̀ọ́ díẹ̀ sí ni wọ́n ń gbé ilé ẹ̀kọ́ nígbà náà. Ní báyìí wọ́n máa ṣètò oúnjẹ fún wa láti ilé ìdáná. A ní àwọn ẹ̀hónú kọ̀ọ̀kan. Báyìí ni bàbá mi mẹ́nubà fún Hadrat Masih Maud alayhi salam wípé àwọn ọmọ yìí ní ìṣòro nípa jíjẹ. Báyìí látàrí àánú wọn Hudur sọ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé àtilé ni àwọn ọmọ yìí ó ti máa rí oúnjẹ. Báyìí ni ilé tẹ̀síwájú fún ọ̀pọ̀lọpọ̀ oṣù tí à ń rí oúnjẹ. A sì tún máa ń rí èso òro àti àwọn ohun àdídùn mìíràn gbà láti ilé Hudur náà pẹ̀lú. Khwaja Abdurrahman Saheb Kashmiri mẹ́nubà fún Hadrat Mirza Bashir Ahmad Saheb wípé Hafiz Ahmed Ali Saheb mẹ́nubà ìṣẹ̀lẹ̀ kan fún àwọn wípé nígbà tí owó bá ti dé sọ́dọ̀ Hudur á pè mí, wọ́n á kó owó ọ̀hún fún mi láì jẹ́ pé wọ́n á ti ẹ̀ka, wọ́n á máa wí pé gba ilé ìsọwọ́ ná àwọn ìgbàtà òru mìíràn. Hadrat Mirza Bashir Ahmad Saheb kọ báyìí pé Hafiz Ahmed Ali Saheb ni ó jẹ́ ọmọ ọ̀dọ̀ pàtàkì fún Hudur tí wọ́n máa kó fún àmójútó ohun tán nílò nílé àti ìgbàlejò. Hadrat Khan Saheb Sayyid Ghulam Hussain Saheb ní àlàyé pé nígbà kan rí Hudur fi mí ránṣẹ́ láti Qadian wípé kí n lọ gba àwọn ohun kan wá láti ibi burúkú ẹ̀rin ní Batala. Wọ́n sì fún mi ní rúpì 5. Ohun tó dé àpẹẹrẹ àwọn èso àjàrà díẹ̀ ni tó jẹ́ wípé Anna mẹ́rin péré la ní láti ná lé lórí. Nígbà tí mo kó wọn dé, Hudur fa àwọn èpo wọn fàya, wọ́n sì fún mi ní àwọn èso àjàrà nínú rẹ̀ wípé tèmi nìyí. Wọ́n fẹ́ dówó tí ó ṣẹ́kù padà ṣùgbọ́n níṣe ni Hudur gbé àpẹẹrẹ wọlé lọ tí wọ́n sọ wípé àìṣe ìṣirò pẹ̀lú àwọn ènìyàn wa. Nígbà náà ọmọ ọdún 15 ni mo jẹ́. Hadrat Munshi Qazi Mahbub Alam Saheb sọ wípé Maulvi Muhammad Ali Saheb àti Khwaja Kamaluddin Saheb máa ń ṣiṣẹ́ olùgbẹ́jọ́ ní Peshawar. Iṣẹ́ wọn parapọ̀ nígbà náà. Maulvi Muhammad Ali Saheb wá sí Qadian. Khwaja wà níbẹ̀ ní tiwọn. Nígbà tí wọ́n gbé ẹjọ́ wá tako Hadrat Saheb, ó jọ pé ti Karamuddin ni. Ní báyìí Khwaja Saheb ní láti wá láti Peshawar. Hadrat Aqdas alayhi salam wà nínú mọ́ṣáláṣí Masjid Mubarak nígbà náà. Báyìí ni Khwaja Saheb ṣe bí ìgbà tí wọ́n ń sun ẹkún láti máa sọ wípé èrè Hudur, Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ ló mọ bí mo ṣe dé ibi báyìí. Mo fi àwọn ohun ọ̀ṣọ́ aya mi sí orí gbèsè ni mo ṣe rí bí wá sí ibi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ni mo kojú nípa owó. Hudur sọ wípé owó ló nílò àbí? Ọya máa bọ̀. Báyìí ni Hudur wọlé lọ tí wọ́n lọ pẹ̀lú Khwaja Saheb. Wọ́n ṣí àpò kan, wọ́n sì bu ẹ̀kún wọ́ bí 2 sí 3 owó jáde níbẹ̀ tí wọ́n dà sí ìtàn Khwaja Saheb. Wọ́n sọ wípé ǹjẹ́ eléyìí ti tó àbẹ́ ṣì tún nílò sí. Khwaja Saheb sọ wípé eléyìí ti pọ̀ tó. Khwaja Saheb lọ ka owó ọ̀hún nínú Masjid Mubarak, ó sì ń lọ bí 300 rúpì. Ọjọ́ kejì ni Khwaja Saheb lọ sí Gurdaspur. Hadrat Saheb ti da owó sí wọn ní ìtàn láìka. Ó ti wà nínú ìṣe Hudur wípé wọ́n ṣe ìṣirò fún ọmọ ọ̀dọ̀ wọn ní ohunkóhun. Wọ́n ní gbẹ̀kẹ̀lé tó péye nínú wọn. Eléyìí tí mo ní àǹfààní láti rí, mi rí kí wọ́n béèrè ìṣirò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ kankan rí. Ẹnikẹ́ni tó bá sì béèrè nǹkan lọ́dọ̀ wọn á fi fún un. Hadrat Sheikh Yaqub Ali Saheb Irfani kọ báyìí wípé wọ́n mẹ́nuba àwọn àánú tí wọ́n máa fi hàn sí Khwaja Saheb wípé Khwaja Kamaluddin Saheb tí ó jẹ́ ẹni tí ó ti yẹra fún jàmáà nísìn, ìyẹn ni wípé kò sínú jàmáà mọ́. Wọ́n ní àǹfààní láti ní ọ̀pọ̀lọpọ̀ àánú gbà látọ̀dọ̀ Hadrat Masih Maud alayhi salatu wassalam. Síbẹ̀ náà ó sì jẹ́ olódì àwọn ọmọ wọn, ìyẹn Hadrat Khalifat Masih kejì. Wọ́n ní àǹfààní láti jẹ ọ̀pọ̀lọpọ̀ ojúrere àti àánú láti ọ̀dọ̀ Hudur. Wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ojúrere gbà lọ́dọ̀ Hadrat Masih Maud. Ìgbàdégbà wọn máa rí owó ńlá gbà. Tó ń ti bẹ́ẹ̀ wọn ò ní mọ rírì rẹ̀. Wọn ò fìgbà kankan fi ìmoore hàn nípa wọn.
wọ́n á máa fi ìfarajìn wọn fún ẹ̀sìn yan fanda wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí làwọn ń ṣe nítorí jàmá. wọ́n á wípé àìmọ̀re lèmi rí gbogbo eléyìí sí. nígbà tí ìgbẹ́jọ́ Karamadin lọ lọ́wọ́ ní Gurdaspur nígbà kan rí ní àsìkò ìgbẹ́jọ́ ọ̀hún, wọ́n fi àkọ́ránṣẹ́ kan hàn Hazrat Sahib nípa bí wọ́n ṣe wá láti ilé wọn ní Peshawar tí wọ́n sì mẹ́nu bà ìpọ́njú tí wọ́n ní. báyìí Huduru fún wọn ní 500 rúpì nígbà náà. wọ́n sì tún pàṣẹ kí wọ́n máa fún wọn ní 100 rúpì lóṣooṣù. báyìí wọ́n fún wọn ní 100 rúpì lóṣooṣù. àwọn ènìyàn fi ọ̀pọ̀lọpọ̀ owó ránṣẹ́ ní abẹ́ ìpèpè Huduru nígbà náà tí àwọn owó ọ̀hún sì máa wà lọ́dọ̀ Khawaja Sahib. Hazrat Sahib fìgbà kankan béèrè ìṣirò lọ́dọ̀ wọn rí. tó ti gbogbo ìláwọ́ yìí, Hazrat Sahib Zada Abdulateef Sahib Shahid tún fi aṣọ kan tí ó níye lórí lọ́pọ̀lọpọ̀ láti ilẹ̀ Afghanistan ránṣẹ́ sí Hudur. Khawaja Sahib tún lọ tọrọ rẹ̀ wípé Hudur, ẹ fún mi ní aṣọ ìlékè yìí kí n wọ ilé ìgbẹ́jọ́, kí n tàtàrí ìbùkún rẹ̀ dá jìnnìjìnnì bo àwọn onígbẹ́jọ́ ikọ̀ kejì. Hudur rẹ́rìn músẹ́ tí wọ́n sì fún Khawaja Sahib ní aṣọ tí ó rẹwà lọ́pọ̀lọpọ̀ yìí. Amẹ́nubà ní khutbah tí ó kọjá lọ́nà yìí pé ó mú aṣọ aláwọ̀ kan wá eléyìí tí ó dára lọ́pọ̀lọpọ̀. títí di àsìkò yìí náà àwọn aṣọ aláwọ̀ báyìí sì jẹ́ eléyìí tó níye lórí lọ́pọ̀lọpọ̀. báyìí náà lórí nígbà náà. wọ́n sì fún Khawaja Sahib nígbà tí wọ́n tọrọ rẹ̀. Sheikh Ahmed Ali Sahib ní àlàyé pé títí di àsìkò ìgbẹ̀yìn wọn ò fìgbà kankan béèrè ìṣirò lọ́dọ̀ mi rí, wọn ò sì bínú sí mi rí. ìgbà kan bẹ tí mo lọ Lahore gan, Mavinuddin Sahib dá 500 rúpì kan padà ńgbà náà eléyìí tí wọ́n kó wá. owó àfiránṣẹ́ kan ni yóò jẹ́. wọ́n sì tún ra àwọn nǹkan mìíràn náà dání. ó ń lọ bí 50 rúpì tí wọ́n kó wá tí ó ṣẹ́kù lẹ́yìn ìgbà tí ara gbogbo ń ta láti rà. mo fún Hazrat Sahib ní ìṣirò rẹ̀. Hazrat Sahib sọ pé ǹjẹ́ mo béèrè ìṣirò lọ́wọ́ rẹ rí bí? Hazrat Sheikh Ahmad Sahib ní àlàyé pé nígbà kan rí Hazrat Masih Maud alayhi salam fún mi ní àṣẹ pé kí n lọ sí ọ̀dọ̀ Mian Nabi Baksh Sahib ní Amritsar. wọ́n sì kọ àkọ́ránṣẹ́ kan wípé kí n fi fún wọn àwọn nǹkan tó wà níbẹ̀ kí wọ́n rà fún mi kí n sì máa kó wọn bọ̀. kí n rí i pé mo wá ní ọ̀la rẹ̀. ní ọjọ́ kejì mo pẹ́ kí n tó dé. wọ́n rán ọmọdé wọn kan Mian Karamdas Sahib pé kí ó lọ wo Ahmad Din tí wọ́n fi ránṣẹ́ sí Amritsar wá. kò tí ì dé. ṣé ohun gbogbo ń lọ dáadáa? ní ojú ọ̀nà Mian Karamdas Sahib pàdé mi. wọ́n sọ pé Hazrat Sahib ti ní ìyọnu nípa yín lọ́pọ̀lọpọ̀. nígbà tí mo déwájú Hazrat Masih Maud alayhi salam, nǹkan tí wọ́n kọ́ béèrè ní pé ṣé mi ò kó ìṣòro kankan bí? mo sọ pé Hudur, mi ò kó ìṣòro kankan. lórí bí wọ́n ṣe béèrè nípa ìlera mi rí, inú mi dùn lọ́pọ̀lọpọ̀, ayọ̀ mi kún. báyìí mo fún wọn ní ìṣirò, mo sì fẹ́ dá owó tí ó ṣẹ́kù padà. Huzur wò pé kí ni ti ìwé yìí jẹ́. mo sọ fún yín pé ìṣirò àwọn nǹkan yìí ni owó tó ṣẹ́kù nìyí. wọ́n á sọ tìfẹ́tìfẹ́ yìí pé kí ni ìṣirò tó ń bẹ láàrin àwa àti wọ́? ẹ lè ná owó yìí nínú àwọn nǹkan tí ẹ bá nílò. inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Hazrat Sheikh Yaqub Ali Sahib Irfani kọ wípé nígbà kan rí Hazrat Hakimul Ummah Maulana Nuruddin Sahib yá àwọn owó kan lọ́dọ̀ wọn. nígbà tí wọ́n sanwó ìpadà fún Hudur nífẹ̀ẹ́ sí i. wọ́n dá padà fún wọn, sọ wípé ẹ rí owó wọlé tí ìṣe ti yín níbí. Hazrat Sheikh Yaqub Ali Sahib Irfani kọ báyìí pé látìgbà tí Hazrat Akdas ti kéde àgbédìde wọn, tí àwọn ènìyàn sì mọ̀ nípa wípé Olúwa fún wọn ní ìṣípayá wípé àwọn ọba ó máa tọrọ ìbùkún látàrí aṣọ rẹ̀. ló ti wọ́pọ̀ kí àwọn máa béèrè aṣọ wọn, wọn ò sì ní kọ̀ fún ẹnikẹ́ni. ìgbà mìíràn á débi pé aṣọ tí ó ṣẹ́kù lọ́rùn wọn nìkan ní ó kù, wọn á ti fún àwọn èèyàn ní gbogbo ìyókù. Hazrat Sheikh Yaqub Ali Sahib Irfani sọ wípé wọ́n fún Mir Abbas Ali Sahib ní ìyọ̀ǹda láti máa ná owó yòówù tí wọ́n bá rí gbà lórí Barayana Ahmadiyya. eléyìí jẹ́ ìgbésí ayé ìwọ̀ntúnwọ̀nsí àti ìlàwọ́ wọn. Hazrat Munshi Zafar Ahmad Sahib sọ wípé tonti bí Mirza Nizamuddin àti Mirza Imamuddin Sahib ṣe jẹ́ olódì
jàmá yìí àti ti Hazrat Masih Maud alayhi salam ìbátan ni wọ́n jẹ́, wọ́n sì jẹ́ ọ̀tá ìgbẹ̀bi fún wọn. Ṣùgbọ́n kò wá sígbà kan tí wọ́n tọrọ ànàṣe lọ́dọ̀ Hudur tí èṣe yí pé Hudur bá wọn gbọ́ bùkátà wọn. Báyìí nígbà kan rí wọ́n wípé ní ṣojú mi báyìí ni Mirza Nizamuddin Sahib ṣe béèrè fún owó tó ń lọ bíi 50 rúpì tí Hudur sì fi Afisami Dalil ránṣẹ́ sí wọn pẹ̀lú owó yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ báyìí wípé Dr. Mir Muhammad Ismail Sahib ní àrọ́bá fún mi wípé Abdul Muhyi Sahib tí í ṣe lárúbáwá mẹ́nubà fún mi rí ní pé nígbà sàmánì Hazrat Khalifatu Masih kìíní pé kí la fẹ́ sọ nípa ìláwọ́ Hazrat Masih Maud rí. Mi ò ní ìṣòro kankan ní sàmánì wọn. Ohun yòówù tí n bá ti nílò tààràtà ni màá béèrè láì díbọ́. Hudur á sì máa fún mi tayọ nǹkan tí mo nílò. Ìgbà míì àwọn fúnra wọn ni wọ́n máa fi fún mi. Nígbà tí Hudur wá papòdà tán, Hazrat Khalifatu Masih Awal tó ń ti bí wọ́n ṣe ní òkìkí nípa ìláwọ́, síbẹ̀ náà wọn ò rí gbọ́ bùkátà mi. Ìgbà tí ó sú mi, mo kọ ránṣẹ́ sí wọn wípé ẹ ti di Khalifa Hazrat Masih Maud alayhi salam lóòótọ́, ṣùgbọ́n ẹ ṣàrólé wọn nínú ìgbọ́ bùkátà tèmi. Báyìí ni Hudur á ṣe máa ṣe fún mi. Lórí ẹ̀, Hazrat Khalifatu Masih kìíní bẹ̀rẹ̀ sí ní ṣe àránṣe fún mi. Wọ́n wípé ṣùgbọ́n mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, a lè fi Hazrat Masih Maud wé wọn lọ́nà kankan. Nígbà kan rí, obìnrin aláìní kan lọ jí ìrẹsì nílé Hazrat Masih Maud alayhi salam. Àwọn èèyàn rí bẹ́ẹ̀ láriwo ta. Hazrat Masih Maud alayhi salam wà ní inú yàrá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nígbà náà. Wọ́n gbọ́ ariwo yìí, wọ́n sì bọ́ síta. Wọ́n rí tí ó ń ṣẹlẹ̀ yìí pé obìnrin kan tó wà nínú obìnrin aláìní kan ni ó gbé àpò ìrẹsì dání. Hazrat Masih Maud rí ìṣẹ̀lẹ̀ ọ̀hún mọ̀. Wọ́n rí bí obìnrin ọ̀hún ṣe rí, bẹ́ẹ̀ ni àánú wọn ṣe ń sọ wípé ó fi hàn wípé ẹni tẹ́bi ń pa tó jẹ́ aláìní ni ẹni yìí jẹ́, torí náà ẹ fún ní ìrẹsì díẹ̀ sí kí ẹ sì mú àkíjẹ. Ìbò àṣírí Ọlọ́run ọba lù. Hazrat Mirza Bashir Ahmad Sahib mẹ́nuba ìṣẹ̀lẹ̀ yìí wọ́n wípé oníkanjú ẹ̀dá lè máa sọ wípé látàrí eléyìí jẹ́ nǹkan tí a máa fún ẹni tó bá jẹ́ olè ní ìgboyà sí, ṣùgbọ́n olóyè ẹ̀dá mọ̀ yìí pé nígbà tó jẹ́ pé Hazrat Masih Maud ni wọ́n ní owó fúnra wọn, tó sì jẹ́ pé ẹni tí ó mú obìnrin tí ebi ń pa tó sì wà nínú tó sì jẹ́ aláìní ni, eléyìí kìí ṣe ìṣànàṣe fún olè. Itamul Miskin, ìbọ́ aláìní ni. Ẹ̀rí wà nínú àdísì wípé nírú ipò báyìí tó jẹ́ pé ẹni tí ó jalè jẹ́ aláìní tí ó sì wà nínú ebi tó wá rí nǹkan mú láti jẹ, wọn ò ní rí gẹ́gẹ́ bí olè, wọ́n á bù ní àṣírí ni. Eléyìí jẹ́ àwòkọ́ṣe tẹ̀lé ọ̀gá wọn ògo. Allahumma salli ala Muhammadin wa ala abdika al-Masih al-Maud wa barik wa sallim. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.